chanson. Oluwa, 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 Ah, pour moi, ça y est, Sonny. La, la, la,
Àwọn ìyá kan wọn ru ti wọn kú. Mo wo bi ti mo ti bẹrẹ. Mo wo bi mo bade o. Àwọn tí wọ́n rántí nìkan ni wọ́n lorin. Torí ẹ fò sókè gidi ni. Ṣé mọ̀ pé èmi gbúdọ̀ jẹ́ kẹ́mi nu tèmi gbọ́ control lórí bí. Torí tí n bá fò sókè tí mo balẹ̀ kò ní dá kẹ́mi àti stage ìjọba ara wa ńlẹ̀. Mo bi ti mo ti bere mo bi mo bade o mo bi ti mo ti bere mo bi mo bade o yo so pe gbogbo lo ye o baba baba gbogbo lo ye o baba gbogbo lo ye o baba gbogbo lo ye le re o baba gbogbo lo ye o baba Ṣáà ni Ọlọ́run, òun tẹ fẹ́ máa dáhùn nìyẹn.
iwo shani olorun iwo shani olorun oluwa lo iwo shani olorun ato beja ye o iwo shani olorun emi ewo wolu o iwo shani olorun olorun ife borode iwo shani olorun oye bola iwo shani olorun olorun ba mi otolorin o iwo shani olorun olorun baba tunde iwo shani olorun oki o olorun peteru iwo shani emi ewo wolu o iwo shani olorun iwo nani iwo shani olorun olorun ti te ori oke ife ile olorun oke eri ose olorun ikeji ara keji olorun to te ido ile lo iwo shani olorun ti gbe le tori eko iwo shani olorun e je ki agbadura li orukọ Jesu baba wa ti Olorun wa gbe oga nitori pe iwo ni Olorun o yi pada Oluwa gba ope wa Olorun to ngbe ibi giga arugbo ojo afin fun ori ofe ti ani lati tun mo ojo ini layo ati alafia Olorun gba eyin wa baba wa ti Olorun wa gbugbo ese wa Oluwa faanu dariji Olorun Israeli ya wa si mimo ade si waju re ni aro Oluwa jari o Oluwa darapọ mọ wa ma ja kepe ola bi orun to se Jesu Christi Oluwa wa eje ka dupe lowo Olorun wa Oluwa mo dupe mo bi oga mo fi fun ruko re fun bi ti o tin mu mi bo fun bi ti o mu mi de fun bi yanu ti o mu mi lo eje ka dupe lowo Olorun wa fun anu ti a ri gba lati wa laarin awon alaye loni ori ofe ni a ri o anu ni a ri gba egbegberun egbe wa lo ti sebe eje ka dupe lowo Olorun Olorun mu dupe mu bi oga nitori ko je kin ri anu gba lati wa laarin awon alaye ni aro yi ki se nipa ipa ki se nipa agbara bi ko se nipa ori ofe ati anu Olorun wa eje ka besi dupe lowo Olorun wa adura ope ni oruko Jesu ni oruko Jesu li oruko Jesu baba wa ti Olorun wa dupe agbe oga fi fun oruko re ani Olorun wa Olorun Israeli apata iraye agbe uruko mimo re ga nitori po seun fun wa lopolopo anu re duro lai lai adupe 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 nitori po fi anu ka wa mo awon alaye adupe nitori pe agbe bo wa o se gbe agbe se wo se gbe alaye ni wo se soro ori wa ku gba ibode seda wa ku gba ibi adupe nitori pe o je ka sirin o je ka si je asimu asise adupe agbe uruko re ga o se Olorun yi wa o se o Olorun Israeli o se Oluwa gba ope wa baba wa ti Olorun wa o se Oluwa gba eyin wa Oluwa gba ope wa Oluwa gba eyin wa Oluwa gba ope wa Oluwa gba eyin wa Oluwa gba ope wa Oluwa gba eyin wa gbo pe ati eyin wa Jesu Christi Oluwa wa eje ka jewe se wa fun Olorun Olorun mi gbogbo ona ti mo ti ba se si Oluwa dariji mi ese ti mo se si oyi ti oni je ki wo Olorun gbohun mi ese ti mo se si oye ti oni je ki wo Olorun gbe ja mi gbogbo ese ti mo ti se si opata gege bi eda eniyan Olorun mo be o ni aro yi ni fi anu dariji mi o ya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu baba wa ti Olorun wa gbogbo ese wa Oluwa faanu dariji ni gbogbo ona ta ti gba koja yi wa ni gbogbo ona ta ti gba se si o ah Olorun wa faanu dariji gbogbo ese wa ninu oro enu wa ese wa ninu ero okan wa Oluwa faanu dariji ni oruko Jesu Kristi ti Nazareti Oluwa faanu dariji ni oruko Jesu Olugbala Oluwa faanu dariji Olorun Israeli fi anu dariji Jesu Kristi Oluwa wa eje aso fun Olorun Oluwa ya mi si mimo pelu inu emi mimo ati eje Jesu Oluwa ya mi si mimo o ya adura ni oruko Jesu Kristi ti Nazareti Oluwa ya wa si mimo pelu ina emi mimo ati eje Jesu Oluwa ya wa si mimo arugbo ojo ya wa si mimo alagbara ninu awon orun ya wa si mimo li oruko Jesu Kristi ti Nazareti Oluwa ya wa si mimo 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 Jesu Kristi Oluwa wa eja so fun Olorun Israeli Oluwa kun mi fun emi mimo arugbo ojo kun mi fun emi mimo Oluwa kun mi fun emi mimo mo fe di alagbara mo fe di alagbara mo fe di alagbara
Oluwa kun mi fun emi mimo agbara igbon ijile agbara iriran ijile Oluwa gbe wo mi agbara re ni mo bere fun Oluwa gbe wo mi o ya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu Christ ti Nazareth alagbara ninu awon orun agbara re ni abere fun ni oruko Jesu igbala Oluwa gbe wo wa a fe di alagbara nipatara nipati emi ni oruko Jesu igbala Oluwa so wa di alagbara emi mimo pelu ina ase atagbara Oluwa fi kun inu wa agbara ma fi bi se ma fi bi lo ma fi bi don Oluwa gbe wo wa agbara re ni abere fun ni oruko Jesu igbala Oluwa fi kun nu wa agbara igbon injin agbara iriran injin ni oruko Jesu igbala agbara imo emi ato agbara imo aya agbara yi ni abere fun ni oruko Jesu Christ ti Nazareth Oluwa gbe wo wa Oluwa gbe agbara re wo wa baba ayiraye gbe agbara re wo wa Jesu Christ Oluwa wa eja so fun Olorun Israel Oluwa je ki orun anu si fun mi lowo lowo orun anu o ye ma si fun mi lowo lowo emi ko lati ke pe olorun labe orun to ti mu ko lati gba adura labe orun to se olorun israeli je ki orun anu si fun mi lowo lowo o ya adura li oruko jesu christ ti nazareth orun anu ye ma si fun mi lowo lowo ni oruko jesu christ ti nazareth orun anu ye ma si fun mi lowo lowo orun anu ye ma si fun wa li oruko jesu olugbala awa ko lati ke pe olabe orun to ti orun anu ye ma si fun wa orun anu ye ma si fun wa jesu christ oluwa wa Jesu Oluwa wa a wa lori oro yi akori ti Olorun fi fun wa thank you ma akori ti Olorun fi fun wa ja fun mi Oluwa bi o ti ja fa awon omo Israel ati wa lori e lati ojo Monday e ja so fun Olorun Israel Oluwa dide igbenija nla fun mi arugbo ojo dide igbenija nla fun mi ipa mi ti pin agbara mi ti ye emi awon woli dide igbenija nla fun mi olorun yen so wi pe baba fagbara re han jesu fagbara re han karaye le mo kebi mi le mo wi pe iwo loluwa ki awon eniyan le mo wi pe iwo ni olorun ti mo gbojule agbara mi ti ye olorun israeli dide igbenija nla fun mi ipa mi ti ye oluwa dide igbenija nla fun mi arugbo ojo dide igbenija nla fun mi eni ni ojo karun ninu adura yi oluwa je kin ri o loju ise baba ayiraye dide igbenija nla fun mi o ya adura li oruko jesu li oruko jesu li oruko jesu christ ti nazareth baba mi ati olorun mi mo be oluwa dide igbenija nla fun wa li oruko jesu christ ti nazareth oluwa dide igbenija nla fun wa li oruko jesu olugbala oluwa dide igbenija nla fun wa li oruko jesu olugbala ki awon eniyan le mo wi pe iwo nikan ni agbojule ki awon ebi wa le mo wi pe iwo nikan ni olorun ki awon eniyan le mo wi pe iwo nikan ni olorun ti asin arugbo ojo dide igbenija nla fun wa ni oruko jesu olugbala lasiko ti a wa yi ni oruko jesu olugbala oluwa dide igbenija nla fun wa arugbo ojo dide igbenija nla fun wa ni oruko jesu christ ti nazareth Oluwa lo si origun mẹrẹrin agbaye ko lo gbe jawa ja nibe arugbo ojo dide igbenija nla fun wa Jesu Christ Oluwa wa Jesu Oluwa wa ah mommy daddy je ka so fun Olorun arugbo ojo Oluwa ja fun mi be so mi lara eni ti o saanu fun mi to fogun ja mi Olorun gbẹ̀san mi lára ẹni tí ò ṣàánú fún mi tó fi ogun jà mí ẹni tó fìyà jẹ mi bàbá bá mi fìyà jẹ kóun náà lè mọ bíyà àti rí lára arúgbó ọjọ́ gbẹ̀san mi lára ẹni tí ò ṣàánú fún mi tó fogun jà mí gbẹ̀san mi lára ẹni tí ò ṣàánú fún mi tó fogun ja iṣẹ́ mi gbẹ̀san mi lára ẹni tí ò ṣàánú fún mi tó fogun ja ilé mi Olúwa gbẹ̀san mi lára ẹni tí ò ṣàánú fún mi
to fogun jami o ya adura li oruko Jesu Christi ti Nazareti arugbo ojo eni igba ni mo be oni aro yi oluwa gbesan wa lara eni ti o sanu fun wa to fogun jawa li oruko Jesu Christi ti Nazareti mi awon woli gbesan wa lara awon ti o sanu fun wa to fogun jawa ni oruko Jesu olugbala oluwa gbesan wa lara awon ti o sanu fun wa to fogun jawa ni oruko Jesu Christi ti Nazareti ki awon na le mo bi o ti nri lara arugbo ojo gbesan wa lara won oluwa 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 gbesan wa lara won Jesu Christi oluwa wa arugbo ojo ja fun mi bi o ti ja fun awon omo Israeli arugbo ojo ja fun mi eni lojo kanu ninu adura yi je ki ri owo ija re lara awon anini lara mi je ki ri owo ija re lara awon akoni loju mi oluwa ja fun mi bi o ti ja fun awon omo Israeli oluwa jaja ikora fun mi arugbo ojo ja fun mi oluwa ja fun mi oluwa ja fun mi ki won le mo wipe iwo nikan ni mo gbojule ki won le mo wipe iwo nikan ni mo ni olorun Israeli oluwa ja fun mi bi o ti ja fun awon omo Israeli oluwa ja fun mi oluwa koja lo si ilu baba mi oluwa lo ja fun mi nibe koja lo si ibi iya mi koja lo sa rin family baba koja lo sa rin molebi iya oluwa ja ija ikora fun mi oluwa lo si arin ile oko lo si arin ile ile ana oluwa lo ja ija ikora fun mi koja lo sa rin ore koja lo sa rin adugbo oluwa ja ija ikora fun mi oluwa koja lo si origun mereni agbaye oluwa ja ija ikora fun mi ju bi o ti ja fun omo Israeli oluwa ja ija ikora fun mi o ya adura ni oruko Jesu Christi ti Nazareti oluwa ja fun mi arugbo ojo ja fun wa ni oruko Jesu Christi ti Nazareti ju bi o ti ja fun awon omo Israeli arugbo ojo ja fun wa ni oruko Jesu olugbala oluwa ja fun wa ayeraye ja fun wa oluwa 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 ja fun wa ni oruko Jesu oluwa ja fun wa ni oruko Jesu oluwa ja fun wa oruko Jesu oluwa ja fun wa oluwa ja fun wa ju bi o ti ja fun awon omo Israeli oluwa ja fun wa oluwa koja lo si ile baba wa oluwa lo ja fun wa nibe koja lo si ile iya wa oluwa lo ja fun wa nibe koja lo si ile oko oluwa lo ja fun wa nibe koja lo si ile ana oluwa lo ja nibe oruko Jesu koja lo saarin ore koja lo saarin awon sajo sise ko na oluwa lo ja ija ikora fun wa arugbo ojo ja fun wa oluwa ja fun wa Jesu Christi oluwa wa eja so fun olorun oluwa awon ti won fi oruko mi ya ile alawo kiri oluwa je ki won pade iku lona gbogbo awon ti won fi oruko mi ti won fi ya ile alawo ile onisegun kiri lati le fi bi se mi arugbo ojo je ki won pade iku je ki won pade iku lona o ya adura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu gbogbo awon ti won fi oruko wa ya ile kiri gbogbo awon ti won fi oruko wa ya ile alawo ile onisegun ile babalawo ita ile onisegun ile woli ibi ile alafa ibi gbogbo awon ti won fi oruko wa ya ile kiri ni oruko Jesu olugbala oruwa je ki won pade iku lona arugbo ojo mu won pade iku lona oruko Jesu olugbala oruwa mu won pade iku lona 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 Jesu Christi oluwa wa mommy daddy ejo bi e tin wole yen e make sure wi pe share programming e share as many times as possible e je ki a so fun olorun Israeli baba ayeraye mo be o ha ta la won eni yi ti won foruko mi ya ile alawo kiri ta leni ti mi o se ta leni ti mi oro to n fi oruko mi ya ile alawo kiri lati ba temi je ta leni ti mi o se ta leni ti mi oro to n fi oruko mi ya ile alawo kiri lati fi bi se mi lati fun mi ni ibanuje olorun Israeli je ki won pade ko jiji lona angeli apaniun je ko jise ibi fun won olorun Israeli mo be o ta leni na ti abini ni obini tabi ta fa be gbe jade obini ni won ni okunrin ni won ni ti won lo mu oro mi ti won lo mu ba awon onisegun ni oruko oluwa olorun Israeli mu won pade iku lona gbogbo awon ti won fi oruko mi ti won fi oruko mi ya ile alawo kiri ti won fi oruko mi ya ile boli ikakiri ti won fi oruko mi ya ile alafa ibi kiri lati le fi ibi se mi arugbo ojo mo be o je ki ida iku je ko ba won je ki won pade ko jiji lona o ya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti baba mi ati olorun mi mo be o
tale ni no ton fi oruko wa nya ile kiri fun ibi ni oruko Jesu bela tale ni ton fi oruko wa nya ile babalawo ile onisegun ile alafa ile baba ile woli ibi ton fi oruko wa nya ile kiri lati fi ibi se wa ni oruko Jesu bela lati babalayo je lati ba yo lowo wa ni oruko Jesu Christ ti Nazareth oruwa mu opade ku lona iwo olorun kutukutu owuro mu opade ku lona iwo olorun kutukutu owuro mu opade ku lona ni oruko Jesu mu opade ku lona Jesu Christ oluwa wa e ja so fun olorun oluwa ta leni ton da mu mi olorun Israel ta leni ton da mu mi ta leni ton da mu mi ta leni ton ni mi lara ta leni na ton pon mi loju ta leni ti o je kin raye mi gbe ta leni ti o je kin fi alafia lu aye mi ta leni ton fi ogun ja mi iwo olorun awon eberu iwo Jehovah alagbara gbeson mi lara eni gbogbo orilede mo bi po ja fun mi gbeson mi lara re ki gbogbo awon ebi re mo bi pe owo iwo olorun lo wuwo si lara gbeson mi lara re kemi gun ori owo ija re lara re alagbara ninu awon orun eni ni ojo karun ninu adura yi mu mi ri owo ija re lara gbogbo awon ton pon mi loju mu mi ri owo ija re lara gbogbo awon ton ni mi lara mu mi ri owo ija re lara gbogbo awon ti mi o raye ti won sugbon ti won fi ogun ja mi olorun je ki n ri owo ija re lara won baba yeraye mu mi ri owo ija re lara won arugbo ojo ja ija ikanra fun mi emi awon woli ja ija ikanra fun mi o ya dura li oruko Jesu li oruko Jesu li oruko Jesu Christ ti Nazareth alagbara ninu awon orun mo be o ni oruko Jesu Christ ti Nazareth oluwa mu wa ri owo ija re lara gbogbo awon ton ni wa lara ton pon wa loju ton fogun ba waja oruko Jesu gba lo lo je ka ri owo ija re lara won oluwa gbesan wa ni oruko Jesu Christ ti Nazareth oluwa ja ija ikanra fun wa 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 ni oruko Jesu olubala oluwa ja ija ikanra fun wa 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 Jesu Christ oluwa wa oluwa asiko ipenija mi to olorun jo ja fun mi asiko ipenija mi to Olorun mi jo ja fun mi. Arugbo ojo wi pe opo kan wa ni bi bayi. Opo. Iku ikanra ni oko eniyan ku. Iku ikanra iku irora ni oko eniyan ku o mi je gbadura won so pe yan ku iku ikanra po ku iku ikanra nkan ti mo so ye yin oluwa wo ko awon po adura teyin fe gba nsin ni o gbesan mi lare ni to gboko pamọ mi lowo gbesan mi lare ni to gba oko pamọ mi lowo awa iyoku just so fun baba mi atolorun Oluwa asiko ti to dide ko ja fun mi. Asiko ti to. Asiko yi gan ni Olorun Israeli. Dide ko ja ija ikanra fun mi.
arugbo ojo asiko tito oluwa dide ko ja ija ikora fun mi ki odun iwo to pari oluwa gbogbo won to dide ogun si mi iye won to dide ogun si mi arugbo ojo je ki owo ija re je ko ba won ni aro yi eni ni ojo karun ninu adura yi mo fe ri owo ija re lara awon ton pon mi loju ton ni mi lara mo fe ri owo ija re mo fe ki owo re o wuwo si won lara mo fe ki owo ibinu re o ba won mo fe ki awon funra won mo wi pe iwo olorun lo nbinu si won baba yeraye asiko ti to fun igbenija mi oluwa ja fun mi besan mi lara gbogbo awon to dide ogun si mi besan mi lara gbogbo awon to si ogun ti mi oluwa ja fun mi ju bi o ti ja fun awon omo israeli arugbo ojo ja ija ikanra fun mi oluwa je ki awon eni tun ni mi lara yo mo wi pe binu si won arugbo ojo mo be o dide oluwa ja ija ikanra fun mi o ye adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nasareti baba mi ati olorun mi mo be o ni ni oruko jesu olugbala oluwa dide oluwa ja ija ikanra fun wa ni oruko jesu olugbala oluwa gbesan wa lara gbogbo awon anini lara kon ni loju afiya je ni wa ni oruko jesu olugbala oluwa gbesan wa lara won mi awon woli gbesan wa lara won arugbo igba ni gbesan wa lara won apata israeli gbesan wa lara won ni oruko jesu christi ti nasareti oluwa gbesan wa lara won oluwa ja fun wa ni oruko jesu olugbala oluwa ja fun wa ni oruko jesu christi ti nasareti oluwa ja fun wa ni oruko jesu olugbala oluwa ja fun wa ni oruko jesu christi ti nasareti oluwa ja fun wa ni oruko jesu olugbala ki won le mo wi pe iwo nikan ni ani ki awon eniyan won yi le mo wi pe iwo olorun lo nbinu si won baba yeraye ja fun wa ni oruko jesu olugbala igbe ni ja re ni ani lo ju bi o ti ja fun awon omo israeli arugbo ojo ja fun wa ni oruko jesu eni ni ojo karun ninu adura yi baba wa ti olorun wa je ki a ri owo ija re lara gbogbo awon aponi loju anini lara wa oluwa je ka ri owo ija re ni oruko jesu christi ti nasareti mu wa ri owo ija re lara gbogbo awon to gbe aye wa sinu ogun oluwa je ka ri owo ija re lara gbogbo awon afi ogun jani afiya je ni wa oluwa je ka ri owo ija re lara won baba yeraye dide igbenija nla emi awon woli dide igbenija nla jesu christi oluwa wa olorin yen so wi pe jesu iwo lo seda mi iwo lo seda mi mama gbagbe mi olorun israeli ma gbagbe mi sowo ota arugbo ojo ma gbagbe mi sowo ogun fi aro ija ikanra nla fun mi olorun jo mo be o ma gbagbe mi sowo ota ma gbagbe mi sowo ogun oluwa ja ija ikanra fun mi ni aro yi baba yeraye ja ija ikanra fun mi ja ija ikanra fun mi eh to ba si nsele tawon eyan ti so wi pe ah yemi olorun lo ja fun ko ti doju e ko ti doju e omi omo tayo root ti oko yin o bai ti sa pada wale pe ah olorun ja fun e o obirin to n ba lo o ti ni stroke o obirin to n ba lo oju e ti fo o a ko ti doju eyan kan gbudo give testimony yen bi pe olorun ti ja fun o eyan kan gbudo so de ti emi ateyin wi pe olorun ti ja fun kini reason to fi ye ko bere kan ma be ba obirin egbe fe oko papo o setan lati ku ni o setan lati ku ni tori bibeli so wi pe awon ti olorun ba ti sopo ki eni keni ma se ya won so eni to ba
lati gbianju lati ya awon ti olorun sopo o setan lati ku ni baba yirayi agbagbe mi sowo ta o agbagbe mi sowo ogun oluwa ja fun mi igbe ni ja ni mo fe ni aro yi se o pe taye tin pon mi loju o pe ti won tin ni mi lara o le je ni ile oko te wa yen ni eni bi yen wa o le je ni ile oko te wa yen leni bi yen wa koni gbele wa koni duro le omo mi koni duro le boda mi koni duro le boda mi koni duro le aburo mi bi ba won fra won fe fe ni ile ana iru won na tun ma wa nbe wa dede ma binu oko omo won lai nidi won ma wa laarin ore a de ma rerin a ma rerin e ma ro wi pe ore yin ni ota ni won ma wa laarin awon alabasisepo won ma wa laarin ebi in fact won ma wa laarin omo iya omo baba eniyan olorun saanu fun mi ma gbagbe mi sowo ogun ma gbagbe mi sowo ota dai dai kon ra fun mi ni aro yi oluwa binu ton nitori oro mi oluwa binu ton ta la won ti won pon mi loju ti won ni mi lara ta la won ti won je ki ri aye mi gbe pelu alafia ta le ni na ton ni aye mi lara ta le ni na ton pon aye mi loju oluwa gbesan mi lara re ni aro yi ajiraye jai jai kora fun mi oluwa binu ton nitori oro mi oluwa binu ton o ya dura ni oruko jesu li oruko jesu li oruko jesu baba mi ati olorun mi ma gbagbe mi sowo ta olorun sanu fun wa ma gbagbe wa sowo aye ma gbagbe wa sowo ta ni oruko jesu kristi ti nasareti oluwa jai jai kora fun wa baba ajiraye jai jai kora fun wa oluwa ja fun wa ha olorun ja fun wa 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 kawo eniyan mo wi pe owo ore nikan lo se yi olorun israeli ja fun wa oluwa ja fun wa ewi ati egbo le ja fun wa okuku le ja fun wa sugbon nilo igbenija re baba ajiraye ja fun wa emi awon woli ja fun wa ma gbagbe wa sowo ta ma gbagbe wa sowo ogun oruko jesu olugbala ni aro yi oluwa jai jai kora fun wa arugbo ojo eni igba ni jai jai kora fun wa emi awon woli jai jai kora fun wa apata Israeli jai jai kora fun wa igbe nija nla ni abere fun Oluwa jai jai kora fun wa baba wa ti Olorun wa jai jai kora fun wa apata ayiraye abe o jai jai kora fun wa ni oruko Jesu Kristi ti Nazareti Oluwa jai jai kora fun wa ni oruko Jesu Olugbala Oluwa jai jai kora fun wa ni oruko Jesu Olugbala Oluwa jai jai kora fun wa emi mimo jai jai kora fun wa Oluwa ja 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 fun wa Jesu Kristi Oluwa wa Jesu Kristi Oluwa wa Tosin Tosin Pami shilekun E ja so fun Olorun Oluwa igbenija torun ni mo bere se Igbenija re ni mo bere fun ni aro yi Olorun Israeli dide Oluwa jai jai kora Arugbo to jai jai kora Baba ayiraye jai jai kora fun mi Igbenija re ni mo bere fun ni aro yi lati gbesan mi lara gbogbo awon ti won je kin ri aye mi pe pe lalafia Igbenija re ni mo bere fun Arugbo to jai jai kora fun mi Olorun Israeli wo ile baba mi loko lo jai jai kora fun mi wo ile iya mi loko lo jai jai kora fun mi Oluwa wo origun mererin agbaye loko lo jai jai kora fun mi wo arin ore loko lo jai jai kora fun mi wo ile oko loko lo jai jai kora fun mi wo ile ana loko lo jai jai kora fun mi Olorun Israeli je ki ida ipenija re je ko jai jai ka fun mi tori awon kankan wa to je pe won fi ogun je mi ateyin gan ṣùgbọ́n tí a mọ̀
ta mo wi pe awon gan ni won fogun ja wa oluwa je ki idaja yi ka re je ko koja lo si origun mererin agbaye ko ja idaja yi ka fun mi ju bi o ti ja fun awon omo israeli arugbo ojo ja fun mi baba mi ati olorun mi ja fun mi ha olorun mi o gbagbe awon omo israeli patapata si le egypt o gbagbe won so wo apon ni loju oun lo je ko dide igbe ni cha won baba ye laye ma gbagbe mi na so wo apon ni loju ma gbagbe mi na so wo ogun arugo to ja fun mi ni aro yi se eni ni ojo karun ninu adura yi ani mo fe ri wipe adura gba fun mi ani mo fe ri wipe o ja fun mi arugo to ja ija ikanra fun mi emi awon woli ja ija ikanra fun mi oluwa binu tan nitori oro mi oluwa binu tan aye laye ja ija ikanra fun mi ni bi ise mi oluwa lo ja fun mi nibe laarin awon ti a jo se ise kan na oluwa lo ja fun mi baba aye laye lara eni ti mi o ro wi ko ti e le dide ogun si mi lara eni ti mo fi gbogbo okan mi feran sugbon to fi ogun ja mi oluwa lo gbe ja mi lo gbe san mi baba aye laye je ki idaja yi ka re je ko koja lo sori gun mere ni agbaye ko ja ija ikanra fun mi o ya adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu christi ti nasareti oluwa ja fun mi baba mi ati olorun mi oluwa ja fun wa oruko jesu christi ti nasareti oluwa koja lo si origun mere ni agbaye ko ja ija ikanra fun wa ni oruko jesu olugbara koja lo si origun mere ni agbaye ko ja ija ikanra fun wa ni oruko jesu christi ti nasareti koja lo si origun mere ni agbaye ko ja ija ikanra fun wa idaja yi ka olodumare oluwa ran jade nitori ti wa ni oruko jesu olugbara oluwa ran idaja yi ka re jade ni oruko jesu christi ti nasareti lati gbesan mi lara awon aponi loju lati gbesan mi lara awon anini lara ni oruko jesu olugbara ran idaja yi ka re jade ni oruko jesu emi ni ojo karun ninu adura yi mo fe ri owo ija re ni oruko jesu olugbara e mo fe gbo wipe iwo olorun si ja fun mi ni oruko jesu christi ti nasareti oluwa dide igbenija la ni oruko jesu christi ti nasareti arugbo ojo dide igbenija la ni oruko jesu olugbara oluwa dide igbenija la idaja yi ka olodumare oluwa ran jade ni oruko jesu olugbara lati ja fun mi tomotomo ni oruko jesu olugbara oluwa ran idaja yi ka re jade ni oruko jesu christi ti nasareti igbenija ni mo fe olorun israeli igbenija ni oruko jesu olugbara eniyan ti se bi eniyan oluwa wa se bi olorun eniyan ti fi iya je wa bi eniyan ni oruko jesu olugbara oluwa lo gbe san wa lara won bi olorun ni oruko jesu christi oluwa wa eniyan ti fi iya je mi bi eniyan olorun lo gbe san mi lara won bi olorun mommy mi omo tayo ruth se si wa nbi obirin egbe yin ti fi iya je yin bi eniyan lo je ko gboko lo lowo yin ko olorun lo gbe san yin ni ara re bi olorun ko si reason to fi ye ki obirin ajeji gba oko lo lowo e ko si reason to fi ye ki obirin egbe gba oko lo ni owo e tori ohun ati eko ni won so papo iwa ati oko e ni won so papo ko se ni reason to fi ye ki eniyan bi tiyin ko gba ise yin lo ko se ni reason to fi ye ki eniyan bi ti e ko fi iya je egbe nigbati o ni olorun olugbeja baba yiraye eniyan ti fi iya je mi bi eniyan oluwa gbesan mi lara won bi olorun ko ni nkan ti oko yin ri lara yin ko to di wipe oko inu si yin tejo gbera yin sile ibo ni ife ibere yen wa e ma gbagbe ti okunrin mi ba n se bo se wu ko ran yawo ki yawo yen sun ekun lati aro titi di ale ko kan o tori pe ibi to wa yen lowo lowo ibe yen gongongongongong lo fe dojuko arugbo igba ni eniyan ti fi iya je mi bi eniyan oluwa lo be san mi lara won bi olorun eniyan ti fi iya je mi bi eniyan olayinka oloro please if you are there
eyan kan nilo number mi nbe yen eniyan ti fi ya je mi bi eniyan arugo ojo lo gbesan mi lara won bi olorun o ma se ko to di wi pe yi opolopo obirin si oko won ti ku ko to di wi pe yi opolopo si be nigbati okunrin o ba wa ni wulo mo ta yi e ti lo ti won ti gba gbogbo e to dara ninu aye e won wa se wa da pada si odo iyawo ton ti gba lo igba to wulo fun iyawo yen ton si le ma se I love you won ni jo pada nigba yen mommy mi daddy mi je ka so fun olorun eniyan ti fi iya je mi bi eniyan eyan kan lo mu leta igbega yin. Thank you, ma. Eyan kan lo mu leta igbega yin to mu pamo tori pe ke le ma se sadankata si eyan kan lo lo se abu won le si shop yin te fi ta mo eyan kan lo gbokolo lowo yin to gba pa to pa ku pa pata Oluwa eniyan ti fi iya je mi bi eniyan arugo to gbesan mi lara won bi olorun eniyan ti fi iya je mi bi eniyan arugo to gbesan mi lara won bi olorun eniyan ti se bi eniyan eniyan ti lu agbara won bi eniyan emi awon woli lo gbesan mi lara won bi olorun o ya adura ni oruko jesu kristi ti nazareth eniyan ti fi iya je mi bi eniyan arugo ojo lo gbesan mi lara won bi olorun eniyan ti fi iya je emi atawon mo mi bi eniyan arugo ojo dide oluwa lo gbesan wa lara won bi olorun arugo ojo dide o ya lo gbesan wa lara won bi olorun eniyan ti fi iya je wa bi eniyan eniyan ti pon wa loju bi eniyan eniyan ti lu agbara won lati fi iya je wa olorun israeli eni ni ko gbudo di ola oluwa dide gbe ni jala ni oruko jesu olugbara to ba je ni toto ni wo olorun fi mi ta ya mi lorun pelu majesu olorun igbe ni jare ni mo fe to ba je ni toto ni mo je omo re ni toto to ba je ni toto ni mi o fi ewe ati epo kan oruko re mo nilo igbe ni ja ikanra lati odo re oluwa dide gbe ni jala ni oruko jesu olugbara oluwa dide gbe ni jala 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 eniyan ti fi iya je wa bi eniyan eniyan ti lu agbara re bi eniyan arugo ojo lo lu agbara re lori won bi olorun arugo ojo lo fi iya je won bi olorun ni oruko jesu kristi oluwa wa boya nkan ti mo so ye ni mi ile oko ti obirin mi wa awon ara ile oko yen ni won ma dide a fe mo kin se pe boya won kin se pe won fe ko wa sinu ile omo won bi iyawo won de didi ogun si yawo yin lilo lo ma lo lilo lo ma lo aburu oko a se ti egbon oko a se ti eya oko a se ti baba oko a se ti awon ore oko na won a se ti won gba to ba ya ton tin fi oro enu se ti won ri pe ko work ri pe ife awon mejeji se n grow si won wa so di ti ewe ati egbo a ma yale babalawo yale onisegun kiri won safe make sure pe won le jade ton ba wa le jade won wa so bukate eyan meji won so di tenikan eniyan fi ya je bi eniyan ni awon kan wa ewi ati egbo la won ma fi n gba ere onire mo ti won ọpọlọpọ wà tó jẹ́ wípé ewé àti egbò ni wọ́n máa fi ń gba eré onírè mọ́ ti wọn bẹ́ẹ̀ jọ ń ṣiṣẹ́ níbì kan ìgbà yẹn lálóhùn ṣe ààbò wọn lẹ̀ ọ̀dọ̀ ẹnìkan ṣoṣo
ni gbogbo awon customers to je ki gbogbo yin jo tejo kon jo ya sodo yin ra oja odo eni kan soso ni won ma ya si odo eni kan soso ni won ma ya si asi bi pe oja ti wora yen kin sowo lo fe fi pa awon yo kan wa to je pe ise office office e no ti mo ma gbogun ti aye yan sa ti won ni fe ki eni ku de bi to ye ko de eje ka so fun Olorun Oluwa Olorun Israeli eniyan ti fi iya je mi bi eni Oluwa gbesan mi lara won bi Olorun Farao fi iya je awon omo Egypt bi eniyan sugbon Olorun gbesan awon Israeli lara re bi Olorun eyin te wa loki okun ti awon mi ba pe mi ton so nkan toju won ri ma de la inu mi pe a kilo ye ko fa wahala to bayi ejo ko wo yin jo ejo travel out e don to ye ke soro yin di mo lebi e tun lo n gbogun ti ara yin nibe o ni pe ko ma se ti e sugbon yo ma mu teni gbo all the time eniyan ti fi iya je mi bi Olorun bi eniyan Oluwa gbesan mi lara won bi Olorun ajini loko fi ajini laya fe ko foju ire wo ni eni to ba de ti gba ije lenu eniyan o fe gbe mi eniyan ni toko ma wo ma se bayi titi to ta fi ma bori baba yiraye mo be won eniyan ti fi iya je mi bi eniyan eniyan ti fi iya je mi bi eniyan arugbu ojo lo gbesan mi lara won bi Olorun ki o to pe 24 hours je ki n ri owo ija re lara won apon ni loju mi je ki n ri owo ija re won po niye ni won kere niye ni iye won to mo si asiko mi je ni iye won to mo si ogun ti mo n ja yi Oluwa je ki owo ija re je ko ba won loni Oluwa gbesan mi lara won o ya dura ni oruko Jesu li oruko Jesu li oruko Jesu Kristi ti Nazareti alagbara ninu awon orun mu be o eniyan ti fi iya je emi atawon mo mi bi eniyan arugbo ojo lo gbesan wa lara won bi Olorun emi awon woli lo gbesan wa lara won bi Olorun ni oruko Jesu Kristi ti Nazareti eniyan ti fi iya je wa bi eniyan arugbo ojo lo gbesan wa lara won bi Olorun eniyan ti fi iya je wa bi eniyan apata Israeli lo gbesan wa lara won bi Olorun ni oruko Jesu je ka ri owo ija re lara won ki o to pe 24 hours ni oruko Jesu Kristi ti Nazareti je ka ri owo ija re ni ara won iye won tun mo si asiko ogun mi iye won tun mo si omi je mi iye won tun mo si ogun ti mo nja ni oruko Jesu Kristi ti Nazareti ki o to pe 24 hours mo fe ri owo ija re ni ara won mo fe ki iwo Olorun o binu si won baba yeraye binu si won ni oruko Jesu Olubara arugbodo binu si won ah je ko ri lede mo wipo binu si won je ki idile won mo wipo binu si won je ki ajika ati agbegbe won mo wipo binu si won baba yeraye jaijai kora ni oruko Jesu Olubara oruwa jaijai kora arugbodo jaijai kora oruwa jaijai kora Jesu Kristi Oluwa wa mo wa ni Exodus chapter 8 from verse 20 to 32 Exodus 8:20-32 Oluwa si wi fun Mose pe dide ni kutukutu owuro gege bi emi ati yin se dide ni kutukutu owuro lati kepe Olorun yi ki o si duro niwaju Farao ki esi o njade lo si odo ki o si wi fun pe bayi le Oluwa wi je ki awon eniyan mi ki o lo ki wo ki o le simi bi iwo ko ba si je ki awon eniyan mi ki o lo ki esi emi o ran isisin si o ati sara iranse re ati sara awon eniyan re ati sinu awon ile re gbogbo ile awon ara Egypt ni yo si kun fun awon owo isisi ati ile ti won gbe wa pelu ile ojo na le emi o ya ile Gosheni soto ninu eyi ti awon eniyan mi tedo si ti esisin ki yo si nibe nitori ki iwo ki o le mo pe emi le Oluwa laarin ile aye emi o si pala si agbede meji awon eniyan mi ati awon eniyan re li liola ni ise ami yi yo si wa Oluwa si se be owo isise opolopo si de sinu ile Farao ati sinu ile awon iranse re
of Jesus. Ati ni gbogbo ile Egypt ile na baje nitori owo isisin won ni. Farao si ranse pe Mose ati Aaron o si wi pe e ma lo sebo si Olorun yin ni ile yi. Mose si wi pe ko to lati se be nitori awa o fi ohin rira won ara Egypt rubo si Oluwa Olorun wa wo awa le fi ohin rira won ara Egypt rubo li oju won. Won ki yo aso wa li okuta awa o lo ni irin ijo meta sinu iju ki a si rubo si Oluwa Olorun wa bi ohun o ti pase fun wa. Farao si wi pe emi o je ki eyin lo ki e le rubo si Oluwa Olorun yin ni iju kiki ki eyin ki o ma se lo jina e bebe fun mi. Mose si wi pe kiyesi emi n jade lo kuro lodo re emi o si be Oluwa ki owo isisin won yi ki o le si kuro lodo Farao kuro lodo awon iranse re ati kuro lodo awon eniyan re li ola kiki ki Farao ki o ma se etan mo li aije ki awon eniyan na ki o lo rubo si Oluwa. Mose si jade kuro lodo Farao o si be Oluwa Oluwa si se gege bi oro Mose o si si owo isisin na kuro lodo Farao ati kuro lodo awon iranse re ati kuro lodo awon eniyan re okan koku. Farao si mu aya re le nigba yi pelu ki ko si je ki awon eniyan na ki o lo. Praise the Lord. Lati ojo Monday lati n sise lori topic yi to so wi pe ja fun mi Oluwa bi o ti ja fun awon omo Israel. Fight for me, O Lord, as you fought for the Israelites. Ni bi iba kona Olorun si wa ninu wi pe o n gbe san awon ara Israel lara awon Egypt. Nitori awon Egypt, awon Egyptians Pharaoh won ko lati je ki awon ayan fi Olorun ki won lo lati le si Olorun won. Ohun ti Olorun sa n tenu mo fun Mose ni wi pe lo so fun Pharaoh ko je ki awon eniyan mi ki o lo ki won o le sinmi. Yonda awon eniyan mi ki won lo ki won le sinmi. Nigba ti o ko Olorun ti fi opolo ba won ja o ti so mi won di eje. Aaron ti ju opa sile o ti di ejo o ti gbe ejo awon alalupa yi dani. Ni bi owo isisi ni Olorun tun fi n ba won ja yi. Nitori bi pe o ko lati je ki awon eniyan Olorun ki won lo lati le sin Olorun awon iberu. Now, Bibeli so wipe Farao so fun won iwo sa ba mi be Olorun wipe ko mu isisi yi kuro o kokko suggest wipe o da e wa sin Olorun ni ile yi. Bibeli si so wipe o ni oku isisi a ma mu ororo ikunra baje. Mose wa so fun wipe a le se o pelu ilu yin to kun fun isisi yi o ko sin kokko ta le fi rubo si Olorun wa ni bi o sa je ka lo ni ojo meta si iju lati rubo si Oluwa Olorun wa. Farao wa pe ede kan nibi emi o je ki e lo oni sugbon won o gbudo rin jina ma je ke e lo sugbon e o gbudo rin jina be gege ni aye opopolopo se ri loni ni toto won a ma dide sugbon won tu jabo ni toto opopolopo eniyan wa to je wi pe won gbagbo wi pe won ti rona lo lai mo wi pe okun wa ni orun won okun wa ni idi won ti o ta fi ma n fa won pada. Oro opopolopo da bi eran ti a sokun mo lorun ibi ti okun orun e ba gun de ibe lo le rin de emi a je ki e lo sugbon e o gbodo rin jina oloda. Nitori pe Mose gbagbo wipe ohun ti o so yi ko ye ko le paro this time omi ti di eje opo lo ti ba won ja orisirisi ti sele esisi ti bo won oni ko ma sa tun paro fun won this time je ka lo oni ko si wa iwo sa ba wa be Oluwa Olorun yin wipe
ko mu esisi yi kuro laarin wa mo se se be bibeli so wi pe ko ku esisi kan kini fara ori wi pe esisi lo si o si aya re li o si aya re li o gbagbo wi pe tohun o ba je ki awon israeli o lo ko seni to le gba won lowo o o gbagbo ninu ipo ti o wa ninu agbara re o gbagbo wi pe tohun o ba ti je ki won lo ko si kankan to le sele sugbon Olorun awon iberu o si wa lenu ise ori farao so fun wipe eni to le so omi won di eje eni to le mu opolo wa si ile won to wa ninu ikoko won to wa lori ibusun won to nbe lara gbogbo won eni to fi ina ba won ja eni to fi esisi ba won ja yi oye oye farao wipe o le se ju be lo gege bi awon anini lara ni ateyin tin mu olorun ni alailagbara farao mu olorun ni alailagbara ninu aye awon omo israeli farao mu olorun ni alailagbara ori olorun awon iberu bi alailagbara wi pe ko si nkankan to le se fun tohun ba ti je ka awon mo israeli lo ko le gba won lowo ohun lai mo bi pe olorun se ran ba meye bo lapo ni topic la se ma sise le lori titi da next week titi ta o fi ri bi iparun won se de bibeli so wi pe o da e wa se irubo fun oluwa olorun ni ni ile Egypt mo se wipe ko le happen na e sa ko le sele sa o pelu gbogbo nkan yin to se kiki esisi ohun rira ni si oluwa olorun wa a le fi rubo fun iwo sa fun wa ni ojo meta gege bi opolopo obirin ti ma nbe awon ale oko won jo tori olorun fi oko mi sile fun mi. Why do you have to beg? You don't need to fight. You don't need to beg her. Ma baja. Ma be. Ron eni to da aye ati orun si. To ba ti le stand ibinu e. Farao ro wipe ohun ma le stand ibinu Olorun awon eberu ni. Ko mo wipe Olorun o nse eni to n le doju ija ko. Gege bi mo ti man sonu program yi awon ija kan wa ti eniyan gbudo fi eran araja awon ija kan wa to je pe oru lo ma ja awon kan de wa to je bi pe ninu adure lori ekun e lo ma ja oluwa asiko ti to so farao ti ri bi pe alailagbara ni won at least lo ye odun ton ti lo nile yin ni atawon atawon mo won ataya won atoko won gbogbo won ni mo nlo bi eru o wo wi pun ni je ki won lo o mu olorun awon iberu o mu lalai lagbara o mu olorun awon iberu bi wi pe egbe ni won lai mo wi pe olorun israeli ki se egbe ni kokan. Thank you ma ta lo le koju ija si olorun orin yen so wipe who can battle with the Lord, who can battle with the Lord, who can battle with the Lord, I say nobody. Ta leni to le ba olorun ja ko bori kosi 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 eni keni to le ba olorun ja ko bori farao ti ri wipe
tohun o ba ti so fun won bi pe ki won lo se pa ni gbogbo ele ohun ma so fun won ni pe kan ba on be olorun won ohun ma so fun won ni pe kan ba on be olorun won lai mo bi pe olorun si ba meye bo lapo ni be gege lo se nsele ninu aye awa onigbagbo loni pupo ninu awon to dide ogun si wa gbagbo wi pe ko si enikeni to le gba wa ni owo won kini idi ti olorun fi gba awon omo israel ni owo farao ni wi pe kini idi ti olorun fi dide ibe ni ja ni wi pe ayan fe ni won olorun da won o da won mo bi olorun yo ba ja fe mi ateyin na o gbudo da wa mo bi olorun yo ba ja fe mi ateyin a gbudo da mo ti olorun yo ba gbe ija emi ateyin ja agbudo mo ta ni olorun yi ti n ba fi so wi pe o da yin ma lo ke lo sin farao da olorun mo ko mo iru olorun ti awon omo israeli sin sugbon awon omo israeli fun awon omo olorun won mose ati aroni da olorun yi mo wipe ki se eni ti awon le ri fi won mo wipe to ba so wipe nkan bayi ohun fe se yo se ta won ba si be yo daun nitori wipe farao da olorun mo ori owo ija olorun lara nitori pe awon omo israeli da olorun mo olorun gbe ja awon ja olorun ja fun mi bi o ti ja fa awon omo israeli ki olorun ko bu si oro re e je ki a so fun olorun adura meta pere ni mo fe pe fun wa bayi oluwa gbara wo ni o je rin jina agbara wo ni o je ki rin jina agbara wo ni o ki je ki awon ologun omo rin jina ninu iran ti mo ti jade oluwa je ki agbara na so ipanu ni aro yi ta leni ti o je ki rin jina ta leni to ma yonda mi fun ire ni iseju die ta tu da mi pada sinu ogun baba yeraye mo be o je ki eni na so agbara nu ni aro yi oluwa gbesan mi lara re o ya dura ni oruko jesu kristi ti nasareti iwo olorun to po ni ipa ti agbara ta leni na to ma mu aye wa rin jina si waju die to tun ma da aye wa pada seyin ta leni na to n fi okukun damu wa ta leni na to n fi okukun pon wa loju ni oruko jesu kristi ti nasareti alagbara ninu awon orun je ko so ipanu ni oruko jesu olubara je ko so panu ni oruko jesu je ko so agbara nu jesu kristi oluwa wa adura ile ma ni minisin sugbon ejo egba emi olorun lo ni ki n pe be oluwa fe sisi ja fun mi oluwa fi sisi oluwa fi ja fun mi oluwa gbogbo awon to n fi ogun ja mi oluwa so won di eni irira mommy mi omo tayo roof ejo egbadura yi o obirin ajeji yen to ba ti di eni irira si oko yin a pada wale e ma sha confront anybody e ma be anybody ja olorun yi ni ke sha ma kepe olorun yi ni ke ma kepe alailagbara ni ati gbogbo eyin ti oko yin ti ba yoruba ni ako ajabirin osi lese ako ajabi obuko lo ma n wa abo kaakiri awon toko yin ti bobirin lo adura ni ke gba e ma ja e ma confront won
Te ba confront so amo bi ti strength yin wa. Oluwa fi esisi ja fun mi. Arugo ojo fi esisi ja fun mi. Ah. Gbogbo awon ton ni mi lara ton pon mi loju, Oluwa so won di eni irira. Gbogbo awon ton ni mi lara ti won pon mi loju, awon ti won damu igbeyawo mi, awon ti won damu ise mi, awon ti won damu aye mi, Oluwa so won di eni irira. Oluwa so won di eni irira. Gbogbo bi ti won ba de je ki won di eni irira, je ki won di eni irira. O ya adura ni oruko Jesu, ni oruko Jesu, ni oruko Jesu. Alagbara ninu awon orun mo be o, Oluwa fi esisi ja fun mi. Baba yiraye fi esisi ja fun mi. Oluwa fi esisi ja fun mi. Oluwa fi esisi ja fun mi. Oluwa fi esisi ja fun awon omo mi. Oluwa fi esisi ja fun mi. Oluwa fi esisi ja fun awon omo mi. Oluwa fi esisi ja fun mi. Oluwa fi esisi ja fun awon omo mi. Gbogbo awon anini lara wa, awon aponi loju wa ni oruko Jesu. Oluwa so won di eni irira. Arugbo ojo so won di eni irira. Emi awon wole so won di eni irira. Arugbo ojo so won di eni irira. Oluwa so won di eni irira. Arugbo ojo so won di eni irira ni oruko Jesu Kristi ti Nazareti. Oluwa so won di eni irira. Gbogbo awon to ni mi lara ton pon mi loju, gbogbo awon ton ni awon mo mi lara ton pa awon mo mi loju, gbogbo awon ti won je ki alayo, gbogbo awon ti won je ki ari aye ru agbe, mu ni oruko Jesu. Gbogbo awon ton dide ogun si emi atawon mo mi, baba mi ati olorun mi, awon ton dide si ise iranse mi ni oruko Jesu Kristi ti Nazareti. Oluwa so won di eni irira. Oluwa so won di eni irira. Oluwa so won di eni irira. Bi esisi ti di eni irira ni oruko Jesu Olugbala. Oluwa so won di eni irira. Bi esisi se je ohun irira. Oluwa so won di eni irira. Oluwa fi esisi ja fun wa. Arugbo ojo fi esisi ja fun wa. Jesu Christi, Oluwa wa. Jesu, Oluwa wa. Adura keta leleyi. Baba mi ati Olorun mi. Oluwa fi ohun ija re, ohun ija ibinu re. Oluwa fi gbeja mi ja. Ko to pe 12 hours. Olorun lo mo to le fi ja fe mi ati yin. Olorun nikan lo mo to le fi ja fe mi ati yin. Ibi to tin lo le babalawo o le fun re wire sabe trailer o le fun re ko senu moto okada le gbe subu emi ko lo pa o ota mi lo para re emi ko lo pa o ota mi lo se ra re ibi to gbe rojo kiri le mi mi mo ti pa iwo ko lo pa ohun ija ibinu re Oluwa fi ja fun mi ni aro yi. Adura keta ni a ma wonu command money lo ohun ija ibinu re ki o to pe 12 hours Oluwa fi gbeja mi loni. Igbenija ni mo fe, igbenija ni mo fe o. Esma mommy abiya mo gidi teyan kan ba na mo yin ni na baradi lori nkan ti o se to fe fi ya je gbe e ma dide e ma lo gbeja mo yin ni o. Iwa biya mo orun dide ko gbeja mi ja ni aro yi. Iwa bi amọ orun gbeja mi ja ni aro yi. Oluwa gbeja mi ja ko ja ija ikanra fun mi. Ohun ija ibinu re Oluwa fi ja fun mi ni aro yi. Ah mo fe ri wi po ja fun mi. Emi Oluye mi fe ri wi po ja fun mi. Mo fe ri wi po ja fa awon omo mi. Oluwa dide ninu ibinu re, dide ninu agbara re. Oluwa ja ija ikanra fun mi. Oluwa fun ohun ija ibinu re ja fun mi. O ya adura ni oruko Jesu Kristi ti Nazareti. Baba yiraye dide. Oluwa ja. Ah Oluwa ja fun mi, ja fawon omo mi. Ja o wa to bi ju ja fun wa. Iwo ni agbojule ko ma se lomiran. Iwo ni agbojule ko ma se lomiran. Baba yiraye ja fun wa. Ohun gbogbo to jo ohun ija re, ohun ija ibinu re Oluwa fi ja fun wa. Ko to pe 12 hours Olorun Israeli mo fe ri owo ija re. Lara gbogbo awon to pon mi loju to ni mi lara, lara gbogbo awon to dide ogun si mi sawon omo mi si oko mi. Lara gbogbo awon to dide ogun si ipe mi si ise mi si ise oko mi si ise si ti eko awon omo mi. Lara gbogbo awon to dide ogun si igbeyawo mi si ise iranse mi. Baba yiraye mo fe ri owo ija re. Ah Oluwa dide igbenija. Mo fe gbo wi pe o ja fun mi. Ko to pe 12 hours alagbara ninu awon ohun igbenija ni mo fe, igbenija ni mo fe, igbenija patapata ni mo fe. Arugbo ojo dide igbenija.
Oluwa dide ipenija bi o ti dide ipenija fun omo Israeli Oluwa dide ipenija Oluwa ja fun wa Oluwa ja fun wa Oluwa ja fun wa arugbojo ja fun wa Oluwa ja fun wa arugbojo ja fun wa Oluwa ja fun wa emi awon woli ja fun wa oruko Jesu gbogbo ti o je ohun ija re ni oruko Jesu Olubaluwa o fi ja fun wa je ki owo ija re wuwo si ara awon aponi loju wa owo ibinu re je ku wuwo si ara awon to ni wa lara gbogbo awon to nfi oruko emi ati ile mi yaye alawokiri baba ayeraye mo be oni oluwa olorun Israeli ko to pe 12 hours mo fe ri owo ija re ni ara won mo fe ko mo fe mo bi pe olorun ja fun ah nigba to ja fun awon omo Israeli mo bi pe o ja fun won emi oluyemi fe mo bi pe o ja fun ile mi baba ayeraye dide igbenija la arugbo igba ni dide igbenija la emi awon woli dide igbenija la olorun to pe mi to ran mi nise olorun to pe iya mi to ran nise dide igbenija la dide igbenija ikora oluwa ja fun wa Jesu Christi oluwa wa oluwa gbogbo alai bi ran bi so tele ibi lori mi oluwa so di asan ojo majo fun le lori oya dura ni oruko Jesu Christi ti Nazareth gbogbo alai bi ran bi so tele ibi lori aye wa oluwa so di asan alai bi ran bi so tele ibi lori aye wa oluwa so di ofo alai bi ran bi so tele ibi lori wa ojo majo fun le lori Jesu Christi oluwa wa alarere mi ran rere mi rorere mi oluwa je ki ojo fun le lori oya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu alarere wa ran rere wa rorere wa oluwa je ki ojo fun le lori alarere wa iran rere wa iro rere wa olu e je ki ojo fun le lori Jesu Christi oluwa wa ohun buburu gbogbo ti mo beru olu ma jo de ba mi ohun buburu gbogbo ti mo beru olu ma jo de ba mi oya adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ohun buburu gbogbo ti a beru ni oruko Jesu olu ma jo de ba wa ohun buburu gbogbo ti a beru ni oruko Jesu olu ma jo de ba wa ohun buburu gbogbo ti a beru ni oruko Jesu olu ma jo de ba wa ohun buburu gbogbo ti a beru ni oruko Jesu olu ma jo de ba wa Jesu Christi oluwa wa Jesu oluwa wa eja so fun Olorun Israeli oluwa bi okuku tin ka loju ojo ti ogo ojo farahun oluwa ka okuku kuro lori ogo mi je ki ogo mi o farahun oya adura ni oruko Jesu Christi ti Nazareth bi okuku tin ka loju ojo ti ogo ojo farahun oluwa ka okuku kuro lori ogo wa je ki ogo wa o farahun Jesu Christi oluwa wa e pe oruko Jesu ni igba meta kebe sin pa ase fun ojo yin oya adura ni oruko Jesu Christi ti Nazareth ni oruko Jesu ni oruko Jesu gbo oro oluwa iwo ojo eni ire ni o da si fun wa ni oruko Jesu gbogbo ibi to kode ko ni je ti wa ni oruko Jesu Christi olugbala awon ayan fe to yimi ka kiri atemi atomo ni oruko Jesu olugbala oluwa sanu fun wa oruko Jesu olugbala oluwa fojo eni ja ija ikanra fun wa a olorun igbenija ni mo fe loni ni oruko Jesu olugbala oluwa gbe wa nija mi awon woli gbe wa nija oluwa gbe wa nija oluwa gbe wa nija ohun rere je ku bo si fun wa oluwa munu wa dun oluwa nu egan wa kuro Jesu Christi oluwa wa oluwa sodun fun mi ota majo bodun je mo mi lowo oya adura ni oruko Jesu Christi ti Nazareth oluwa sodun fun wa ota majo bodun je mo wa lowo okuku majo bodun je mo wa lowo oluwa sodun fun wa oruko Jesu oluwa sodun fun wa oluwa sodun fun wa oluwa sodun fun wa ota majo bodun je mo wa lowo Jesu Christi oluwa wa Jesu oluwa wa oluwa tu aye igbagbo mi se je ki n ri anu ikeyin igba je ki n di odo re sin mi ni ikeyin oya adura ni oruko Jesu Christi ti Nazareth olorun Israeli abe o oluwa tu aye igbagbo wa se emi awon woli tu aye igbagbo wa se oluwa tu aye igbagbo wa se oruko Jesu Christi oluwa wa orin ti a ma n ko yen so wipe olorun mi tinutinu ni ki o fi ran mi lowo gbe mi se peki olore mi olorun mi tinutinu ni ki o fi ran mi lowo gbe mi se peki olore mi olorun mi tinutinu ni ki o fi ran mi lowo gbe mi se pe ki olore mi olorun mi
ọrun mi tinu tinu ni ki o fi ran mi lọwọ gbe mi se pe ki olore mi ami la meje ami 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 ni oruko Jesu olorun fi tinu tinu ran mi lọwọ Oluwa yonu si mi o ya adura li oruko Jesu Kristi ti Nasareti Oluwa fitinu tinu ran wa lọwọ Oluwa yonu si wa Jesu Kristi Oluwa wa Oluwa gbe mi se pe ki olore alanu atolurun lọwọ mi je ki won da mi mo bi eni ti o ran won si je ki won fi ri owo won jise fun mi o ya adura li oruko Jesu Kristi ti Nasareti baba wa ti Olorun wa gbe wa se pe ki olore alanu atolurun lọwọ wa je ki won da wa mo bi eni ti o ran won si je ki won fi ri owo won je ki won fi je kon fi jise fun wa Jesu Oluwa wa ami la meta ami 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 ni oruko Jesu e je ka si omi wa ogo ni fun baba ti fun omo ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pepin ami Psalm 20 ki oluwa ki o gbohun re le ojo iponju oruko olorun jacobu ki o dabubo ki o ran yan lowo si o lati bi mimo ki o si ti o leyin lati si oniwa ki o ran ti ebo re re gbogbo ki o si gba ebo sisun re ki o fi fun kebi ti inu re ki o si mu gbogbo imo re se awo ma koran aye igbalare ati li oruko olorun wa le awo fi opagun wa de ile ki oluwa ki o mu gbogbo ibere re se nigba yi ni mo tun mo pe oluwa gba inu ro re la yo gbo lati orin mimo re wa nipa agbara igbalo owo otun re awon elomiran gbeke li keke awon elomiran le se sugbon wo ran ti oruko oluwa olorun wa won wule won si subu sugbon wa dida wa si duro sisin gba ni oluwa ki oba ki o gbo nigba ti awa ba n ki gbegbe ogo ni fun baba ati fun ma ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami oluwa le oluṣagun ton mi ki o se alaini mu mi dubule ninu papa oko tutu o mu mi lo si ami dida keroro oto okan mi lara o mu mi lo ni ipa ona dodo nitori oruko re nitooto bi mo tile rin laarin afonifojo jiji pe mi ki o bẹru ibi kan nitori wo pẹlu mi oko re ati opa re won tun mi ninu wo ti tabi lo nje sile niwaju mi ni oju awon tami iwo si dororo si mi lori ago mi si pon apon sile nitooto ire ati anu yo ma tan mi leyin lojo aye mi gbogbo emi o si ma gbe ni oluwa lailai ami ogo ni fun baba ati fun ma ati fun emi mimo bi ti wa lati ti ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami Psalm 123 iwo ni mo gbe oju mi soke si iwo ti n gbe inu orun kiyesi bi oju awon iransekunrin ti ma wo owo awon baba won ati bi oju iransebirin ti ma wo owo iya re be ni oju wa n wo oluwa olorun wa titi yo fi sanu fun wa oluwa sanu fun wa sanu fun wa nitori ti a kun fun egan pupo pupo okan wa kun pupo pupo fun egan awon onirera ati fun egan awon agberaga ogo ni fun baba ati fun omo ati fun emi mimo bi o ti wa lati ti ko se o nbe ni isin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami li oruko Jesu gbogbo eyin mi won ye gboro oluwa e di eje Jesu Kristi agbara gbogbo ni se agbara iwosan idande tu sile ko wonu eyin mi won yi lo ohun rere gbogbo ti a ba ti lo yin fun ki e je fun wa a o ma ni o Jesu oluwa wa li oruko Jesu Olorun wa gbe oga fun aseyori program aro yi oluwa gba ope wa baba wa ti Olorun wa gba eyin wa gbogbo ese wa oluwa fadun dariji ohun rere ti a ti bere oluwa fase ohun dahun asigba ninu adura wa oluwa yo kuro ni oruko Jesu Kristi ti Nasareti ohun rere ti okan enikankan wa nfe oluwa fanu se fun wa ni oruko Jesu olugbara gbogbo awon ti Olorun n lo lori program ipata oluwa je agbara won ni oruko Jesu e ni padanu ire yin oruko Jesu olugbara yin te ba wa interpret eyin te ba mi type informations eyin te fi program yin sori YouTube sori WhatsApp gbogbo eyin ten ba mi share program yi eyin ten fi sub yin wo program yi eyin ten comment ten react bi oluwa tin be te mi re nbe laye sibe okan yin abale ni oruko Jesu e ni dani kan se aye yin oruko Jesu olugbara okoko ni le yin ba won ni le yin mu won ni le yin pa yo dara fun yin Jesu Kristi oluwa wa ami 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 ni oruko Jesu mo ki wa ni oruko Oluwa wipe a ko adura loruko Jesu olugbara adura wa ko ni ni idena ni ojo Sunday ose ti a fe mu yi Sunday otun laye ni a fe fun awon opo ni
oúnjẹ ọdún ni ọjọ́ Sunday tó ń bọ̀ yìí ni a fẹ́ kí Ọlọ́run lò wá láti mú inú àwọn opó dùn. So ẹjọ́ gbogbo wa pátápátá ẹ jẹ́ ká wo ọ̀nà kan tàbí míì tá fi lè múnú àwọn ènìyàn wọ̀nyí dùn. A nílò foodstuff fún wọn, a nílò aṣọ, a nílò provisions fún wọn, a nílò òróró, a nílò adìyẹ. We need so many things láti fi fún àwọn opó yìí. Ẹjọ́ ọjọ́ Sunday ọ̀túnláyé ni. Tọ́lọ́run bá fi anything sí yín lọ́kàn láti ṣe fún wọn, ẹ lè máa fi ránṣẹ́ tó bá jẹ́ pé bóyá ti nípa ti owó, ẹ lè máa fi ránṣẹ́ sí 23-666-90837 23-666-90837 Zenith Bank. Olúwayẹmí Adéọlá yóò dára fún wa lórúkọ Jésù. Ọ̀tá ò ní gba yọ̀ wá lọ́wọ́ wa. It is well with us in the mighty name of Jesus. Then ẹjọ́ àwọn tí a bá rí lórí program mi, ẹjọ́ ẹ bá mi bèrè àlàáfíà wọn. Ẹ sọ fún wọn pé mo ní kẹ bá mi bèrè àlàáfíà wọn. It is well with us in the mighty name of Jesus. Olúwayẹmí Adéọlá, ẹ jẹ́ ká ṣeré ọ̀fẹ́ ní àpapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmì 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 ní orúkọ Jésù. Èmi ni Friday, hallelujah ńlá 42 la máa ké sí Ọlọ́run wa bí ọmọ tó mure. Hallelujah ńlá 42 ó yà ó. Hallelujah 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 hallelujah. Ogo aku weekend, it is well with us in the mighty name of Jesus.